àti ọ̀nà àti ọ̀nà láti àná ẹgbẹ́ láti ìlú Ìlọrin wá sílùú Èkó tá a fi ṣe mítìmù láti àná náà mọ́jú àárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín, kú òrìn ẹ kú ọ̀rọ̀ ìlú àṣeṣe fún yín. Àwọn náà tá wá láti ìlú Kútọ̀nù tá wá pàdé yín, àṣeyọrí máa wà fún wa. Ẹni bá àwọn ọba yín sọ̀rọ̀, wọ́n máa fi àwọn Fúlàní jọ ìmọ̀ lórí ilẹ̀ àwọn bàbá wa. Wọ́n máa kógun jà wá, àwọn náà dé bá wọn tó wà lọ́dọ̀ àlọ́hùn àtó bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n bá àtàwọn ọmọ létí Yorùbá nation yìí àgbà adé ṣeéṣe fún wa. Gbogbo àwọn ọmọ káàrọ̀ òjìlé káàkiri àgbáláyé, Yorùbá nation kò ní mẹ́rí mọ́ wa lọ́wọ́. Ẹgbẹ́ àwọn tó láyé, Àjàyí la máa jà, Àjàṣẹ́gun la máa jà, adẹ́rọ̀ wà lọ́rùn gbàgbà náà, á tù wá lára, ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ. Tọ́ adúpẹ́ fọlọ́run tí à ń lọ kọ̀pẹ́ bí tá à ń lọ kò jìnnà. Ẹ̀yin lọ́balọ́ba wa nílẹ̀ Yorùbá, kò sí ẹ má fi ẹ̀yin Fúlàní àbí òróró kan jẹ oyè mọ́ nílẹ̀ Yorùbá mọ́ o. Ẹ stop ẹ báyìí. So à ń bọ̀ yín lọ ẹ̀tún tún wùwà mí. À ń sọ nísìnyí pé kò ní sẹ́lẹ̀ṣàn nílùú Èkìtì. À ń sọ pé kò ní sẹ́lẹ̀ṣàn nílùú Ọ̀ṣun. Ẹ̀tún fi Fúlàní joyè. So ìdí lọ́sìn ẹ lọ stop gbogbo àwọn kí ni ọ̀rọ̀ ti kọjá ẹlẹ́fọ̀ọ́ lẹ́jọ́ àti èyí tó ti parí l'Amẹ́ríkà. So àwọn àgbà Yorùbá nation no going back. Yorùbá nation no going back. So àwọn àgbòmìnira aláìpẹ́ yìí. So ẹ stop gbogbo àwọn fi ẹnìkan joyè àfi Fúlàní kan joyè. Ẹ stop ẹ lẹ́ Yorùbá o. So àgbà òmìnira aláìpẹ́ yìí. Yorùbá nation no going back. Ẹ ṣe kábíyèsí. Ẹ ṣe lọ́dà.